Lori Princess Just Be Radio pẹ̀lú ẹbí ṣe ni Olúwa dá mi láre. Gbogbo ènìyàn lọ́mọdé lágbà lọ́kùnrin àti lóbìnrin, àsìkò ti tó láti tún pàdé àwọn ọmọ ọ̀dùnmú ọmọ alálùbáríkà fún ọ̀tọ̀ ètò Fàájì Ẹ́sra lórí ìkànnì alálùbáríkà yìí Princess Just Be Radio pẹ̀lú ẹbí ṣe ni Olúwa dá mi láre ojúlówó ọmọ. Ó yá ẹjọ́ ká ṣe Fàájì. Ètò tẹ́ ẹ máa ń fẹ́ gbọ́ lórí ìkànnì lọ́jọ́ mẹ́jọ Fàájì Ẹ́sra lórí ìkànnì alálùbáríkà Jóksibí FM Radio. Báwa náà ti wọlé yẹn bó ṣe dúró ẹ ti mọ̀ pé ètò yẹn náà ló kàn. Èyí mo fi ń kí yín káàbọ̀, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ ẹ̀yìn ọ̀rẹ́. Fàájì Ẹ́sra lorúkọ ètò yìí. Ẹ̀yin àgbà ó, oyè, ẹ̀yin àgbà tẹ́ bá rí pé àṣẹ yìí, ẹ̀
Amarojo Vasili Dosoro, Omo ni Lade Ogbonge Ikan. Omo ni Lade Ogbonge Ikan, Omo ni Lade Ogbonge Ikan. Mo se kini kabo sori eto yi na ni jare mo ni ke ma fori yan se yo yo ke ma fi gbadun ara yin dada ke ma fi ojuje e ka bo le kan si o e ba mi ke salara e ke sajero e ke soro gbo aga ke ni pe kini eto faaji extra ni bi te ti ma kogbon te ti ma ko imo te ti ma ko oye eto yi na ti de dictionary la ni awon eto e wo te ba n fe tumo e ye wo mi wa e kan jo ke ma fabi kan ya ni faaji extra loruko eto Iba lọwọ Ọlọrun ni Gbinikin awo ma se gbe ala funfun gbo to mo le rokoso iba re oba tini oba tana oba tola oba ijo gbogbo igba gbogbo osu gbogbo oba wakati oba aseju oba imini oba imini erujeje oba nla oba ti fo baje ninu mo nu awon eni mimo ologojogo oba to ni mi oba to mo mi oba to mo mi oba to mo ko nu eni kan kan wa iba re kabiyesi Ọlọ́run àwọn Ọlọ́run ẹja lọ kí bàbá yìí dáadáa. Ẹrù rẹ tó bá Ọlọ́run o, ẹrù rẹ tó bá o. Ọlọ́run ayérayé, ẹni tí òkúrí tó sá, tó dánì rí ọ padà sẹ́yìn, ẹrù rẹ tó bá o. Òkè lárí ọ kò bí àgbò, ẹrù rẹ tó bá o. Òkè kékèké èmi dúró, ẹrù rẹ tó bá o. Àpótí tó pa wúsà lóbi kú obedi ogbomi. Nínú ṣe ń kí ọlọ́run ẹ́gbẹ́ tún máa ṣe bà lọ́wọ́ gbogbo àwọn pèdèpèdè tí wọ́n ti ń pèdè kó tó di pé màá máa pè tèmi. Kí n máa kí gbogbo àwọn sọ̀rọ̀ tí wọ́n ti ń sọ̀rọ̀ kó tó di pé màá máa sọ tèmi o. Ìyá dáre ló máa sọ fún nìkan. Wọ́n á ní bá a bá kéré títí àájò yẹn ni wà lọ náà. Ibà lọ́wọ́ gbogbo yẹn tá a jọ jẹ́ rọ̀ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ibà lọ́wọ́ gbogbo yẹn tá a jọ wà ń ṣàwárò nínú kágbóhùn sáfẹ́fẹ́ ẹ̀dá yín mo ṣe. Ẹ jẹ́ ojú mi ṣe o torí Yorùbá bọ̀ wọ́n ní àdáṣe ní ìhunmọ́ ìbọn gbóná húnmọ́. Ibà pẹ́ bẹ́ẹ̀ owó ìbá pẹ̀tẹ́ ẹsẹ̀ sí òdìdé pọkọlọ itan ìbá yẹn jẹ́ oyẹ mi. Ẹ̀rù rẹ tó bá ẹni tó fọwọ́ agbára gba Israẹli lọ́wọ́ Fáráhù. Ẹ̀rù rẹ tó bá a pẹ́ sọ̀rọ̀ a tètè sọ̀rọ̀ a bù ń kọ̀rọ̀ lọ. Bíbá wú bàbá mi o, a sọ̀rọ̀ nínú iná. Bó wu a sọ̀rọ̀ nínú ìyànbẹ́ ilẹ̀. Bó bá wú bàbá mi o, àdàkẹ́ jẹjẹjẹjẹjẹjẹ. Ẹ̀rù rẹ tó bá ọba tó dáyé. Thank you.
wẹ́wẹ́ lórí ètò yìí fàájì extra ẹjẹ́ àṣẹ báyìí ká fẹ́ẹ́ di ìṣẹ́jú ilé fún àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn islam tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ọdún ìtúnú ààwẹ̀ agbàlagbé àpé ọdún ìtẹ́ ẹṣẹ ẹ̀ẹ́tọ̀ṣẹ tẹ̀mí àìkú tí ń ṣe bálẹ̀ rẹ̀ lágbẹ̀rẹ̀ náà aṣọ́dúnmọ́dún ní ìṣàwọ̀ aṣọ́dúnmọ́dún aṣóṣùmọ́ṣù ní ìṣàwọ̀ aṣóṣùmọ́ṣù bọ́dúndádún ìrìngbọ́ agbáwọ̀ soso wọn lọ́dún omi ètò ń bọ̀ yín máa rọrùn fún yín ju báyìí lọ má ṣe ọba mi òkè ó yẹ jẹ́ a lọ dúpẹ́ o àbí àwẹ̀ ṣáà ti tán ìsìn àgbà ẹ̀mọ́ àlejò dáadáa èyí torí jó ní ilẹ̀ tí ń kọrí àwẹ̀ tán ojú tájọsán àwẹ̀ tán ojú tájọsán àwọn tí wọ́n gba rẹ̀ irú solomon ní irú daniel ọláìrọ̀ ní ìsìn òun gba rẹ̀ kassim fayed mi náà mi mọ̀ bóyá wọn gba rẹ̀ ọmọ mi mọ̀ rúgbà àsìkòsì mi lérò tí ó gba rẹ̀ ọjà àwọn tá a gba rẹ̀ tá a lè ṣe ọdún ìtura rẹ̀ ẹ ká lọ jó sí àwọn orin dáadáa. Lórí ètò ilé ni báwo la ṣe máa rìn lónìí àtúnrìn náà ni ó máa dà ṣé ẹ̀mọ́pẹ́ máa sọ máa ní gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí bá a ṣe máa rìn lórí ètò yìí ọlọ́run akọ àwọn ṣe ọpẹlẹ ọgbọ àwọn ọdún náà máa lálù bàríkà wọn ti jókòó sẹgbẹẹ mi gbágbágbá báyìí láti ràn mí lọ ọgá kí ni ìgbàtọ́ ẹgbẹ́ gbé kíá ṣé jíngbèlé ìlọfẹ́lù àbí pípì ẹ bá ẹ kúrò ní rúkà láti lòsùnmó ti wà ń bí kassim fáyọmí ńkọ́bí alájì bóyá nẹ́ẹ̀sì ẹ̀lẹ́ máa lọ mẹ́ta rí ọlọ́run ẹ̀mí mọ́gbẹ́ ìṣeṣé ẹni ẹ̀fẹ́ lọ ní ọdún òdẹ̀wà padà lọ bóyá nẹ́ẹ̀sì ẹ̀ ńkọ́bí alájì kassim fáyọmí òun ti wà ń bí tamaki mr pharmacy orí rédíò ọlákúnlé àyánkúnlé bankọ́lé orúkọ yẹn tó pẹ̀lú ran ọlákúnlé àyánkúnlé bankọ́lé kódà àti àyánkúnlé àti ọlákúnlé ókè ọmọnúra wọn ni wẹ no problem kúnlé náà ti wà ń bí báyìí mc national náà wà lẹgbẹ mi ó dúró gbágbá samuel fatokun gbogbo ọwọ àbíbà yìí láti ìlú gbèsà lórílẹèdè nàìjíríà nípínlẹ ogun wọn ti wá sẹgbẹ ọdọ ní bíbà yìí gbogbo náà wà nílé lónìí kájọ ṣe kójọ ṣe kíni kójọ dùn dáadáa orúkọ mi ò yàtọ èmi náà ti ní tòótọ olúwadámiláre ẹbí ṣe ni mc darila làwọn èèyàn ń pè ní ojúlówó ọmọ ní àrídúnú gbogbo sọrọ lórí ètò tòní báwo la ṣe máa rìn náà gbàgbẹ̀ má gbàbí ibo ni a tún gbà lọ lónìí ọlọ́run kọ́ wa bọ̀. Thank you.
lẹ́yìn ọ̀rọ̀ náà kókó ìwò lénìí ẹjá gbìyànjú síra wọn ẹjá bára wa sòótọ́ ọ̀rọ̀ nípa kókó yìí ìwọ ló lùfẹ́ mi ìwọ ló lùgbé ètò yìí àní kílò kan bí èèyàn bá ti ń dúró tiri pẹ̀lú nǹkan kan lọ́jọ́ tó ti fẹ́ ṣùgbọ́n gẹ́gẹ́ tí èèyàn bá ti parí nǹkan yẹn báyìí ó tún máa ń bèrè lọ́wọ́ ara ẹ̀ ní pé kílò kan kókó tá a fi bára wa sọ̀rọ̀ lórí ètò yìí lónìí rèé ṣùgbọ́n àwa fẹ́ lójú dáadáa ibi tá à ń bẹ lọ kò jìnà rárá o ṣùgbọ́n ibi tá a máa yà sí ló máa pọ̀ kílò kan mo fẹ́ kẹ́ ẹ máa ronú sí ìbéèrè yìí pàápàá jùlọ ọlọ́pọlọ èèyàn ẹni tó ní ọpọlọ tó dẹ̀ mọ́ pé òun mọ bí wọ́n ṣe ń lu ọpọlọ ẹni tí kì í ronú tó yẹ pé máa ń rorí mi torí àwa máa ń sọ àní kí èèyàn má máa ronú torí kí lẹ̀ ń rò ẹ yá sọ́rọ́ ẹyin fẹ́ ẹ sọ ẹyin lórúkọ táwa ń jẹ́ aláìní ronú ọ̀fà áfíríkà ni àwọn òní ronú ṣùgbọ́n a máa ń rorí ẹni tó ń rorí tó dẹ̀ ní ọpọlọ òun ló fẹ́ kó bí rẹ̀ pẹ̀lú ìbéèrè yìí àní kí ló kàn ṣóhun tó kàn ṣóhun ló ń ṣe àbí èyí tí ò tí ì kàn rárá ibẹ̀ náà ló dúró yíkọ bí ó bá fi dojú kọ ohun tí ò tí ì kàn ọlọ́run ti kàn nínú ìyọ kí ló kàn ìbéèrè ni. ọmọ ajẹ́ kò dé ni kò ṣe mí láyé kó tó lè ṣe nǹkan kan ṣe mí ló gbọ́ ọ̀rọ̀ kan lójú wa nínú ẹni. ọmọ ajẹ́ kò dé ni kò ṣe mí láyé kó tó lè ṣe nǹkan kan ṣe mí ló gbọ́ ọ̀rọ̀ kan lójú wa nínú ẹni. láìsí mi níbẹ̀ kí wọ́n má lè dá mú kan ṣe ṣe mí ló gbọ́ wá síwájú bíi ti joseph. Ọmọ ìjẹ́ kò jẹ́.
mọ́tò dàbí lógo lò jésù bàbá sì fún mi lọ tó ìyá tí mo jẹ́ ó tọ́ kí ló o ara bára o ọdún máa dábò gbogbo omi mọ́ àwọn ṣe lára ogún má jẹ́ kí wọn gbogbo omi jẹ́ o má jẹ́ lógo káàkì tún fún omi tọ́ ẹni tó gọrẹ tí kò má jọ dàbí lógo lò jésù olúwa. Ní ìlú tó fẹ́ ṣe ń gbọ́ lórí ìkànnì alálùbáríkà Jóksibí FM rédíò ànífẹ́ ìkéde tàbí ìpolówó ọjà ṣé ẹ̀fẹ́ ṣe ìkéde ni àbẹ́fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ètò yìí kí ni ohun tẹ́yìn tà kọ́ ẹ̀fẹ́ káráyé náà kọ́ ọ́ bá dàbí ẹni tó tan fìtílà tán ó tún wá gbé fìtílà ọ̀hún sábẹ́ tábìlì kò ní tàn kò ní ríran fáráyé iṣẹ́ tẹ̀ ń ṣe iṣẹ́ gidi ni irun tí ó ṣe polówó kí gbogbo àwọn èèyàn lágbàlá ayé kí wọ́n mọ̀ sí ni nǹkan tẹ̀ ń ṣe kí wọ́n ayé tẹ̀ fẹ́ polówó ẹ̀ ẹ mọ̀ pé polówó làbí mu o ẹ láǹfààní láti lo ètò yìí gẹ́gẹ́ bí ọ̀nà ìgbà sọ̀rọ̀ fún àwọn èèyàn kí ẹ tún fi báwọn èèyàn sọ̀rọ̀ kọ́ máa gbé ọjà kọ́ bá yín gbèrò pọ̀ nílé iṣẹ́ yín ẹ polówó ọjà yín lórí ètò yìí 09061939371 09061939371 fún ọmọ ẹgbẹ́ wà lórílẹ̀‐èdè nàìjíríà nọ́mà ẹni ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti wá sí lórílẹ̀‐èdè nàìjíríà tó lọ́jọ́ ìlú amẹ́ríkà ń bíbà yìí náà lẹ́wà happy plus 234 síwájú ẹ̀ ẹ̀kí nọ́mbà yẹn di plus 234-906-193-9371 plus 234-906-193-9371 kí lẹ́yìn ń tà ààbà ń ṣe ìpolówó ọ̀hún máa tà torí ẹ̀ta ní ń tà kọmẹ́nu kò ní òtún tà ṣé ẹ̀ tí ìgbàgbé ohun tá à ń bábọ̀ lórí ètò yìí àní kí ló kàn. Yeah.
ṣẹṣẹ gba àwẹ kan náà àní kí ló kàn sẹ nínú àwẹ ló gbọ́ bá ń ṣe déédé o ilé ẹlòmíì ni wọ́n ti ń jẹ sàárè ilé ẹlòmíì náà ni wọ́n ti ń ṣìnà nígbà tá a wà ní àwẹ ó fẹ́ gba ládá lọ́dọ̀ ọlọ́run ni o ṣùgbọ́n ní èsì nígbà tá a ti gba àwẹ kan ní ọ̀rẹ́ mi ṣe ẹ̀gbọ́n ṣé ò fẹ́ gba ládá mọ́ mi ṣé ní àwẹ nìkan lèèyàn máa ń gba ládá ni ṣé ní àwẹ nìkan la gbọ́dọ̀ ṣoore ni nínú àwẹ yìí ṣé wọ́n pè yí wò kú o kì í gbọ́dọ̀ kú bọ́ o ò tiẹ̀ kì í bá wọn jókòó níbi tí ò yẹ kí wọ́n ti rí àwọn èèyàn ṣé ní àwẹ nìkan la ti gbọ́dọ̀ yẹra fáwọn nǹkan yẹn ni ṣùgbọ́n nígbà tá a wà yìí ń kọ́ ṣáàtúnyá padà sínú ebi ẹ̀ ni àmì kí ló kàn wọ́n tó ṣẹ̀ṣẹ̀ gba àwẹ̀ kan náà ìwọ́n tó yẹ pé inú àwẹ̀ báyìí gbogbo ilé ọtí gbogbo àwọn bá gbogbo àwọn bẹ́ẹ̀sì gbogbo àwọn jọ́ǹsì tẹ́ ti máa ń pàdé yẹn ó dé ìwọ̀ fún ẹni ṣùgbọ́n ní ìsìn táwẹ̀ títán ṣé o ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kàn sílẹ̀ láti máa ṣe ni gbogbo ẹ̀ lóṣèlú ṣé ẹ rántí pé nínú àwẹ̀ ẹ̀yin lè tó pè wọ́n kókó wá ṣínú lọ́dọ̀ yín o ẹ tún máa lọ bẹ àwọn èèyàn báyìí níbi ó yẹ máa bọ̀ ẹ wá ṣínú owó tí ìjọba kó fẹ́ nígbà yẹn kókó fi túùlù ṣe owó tí wọ́n kó fẹ́ nígbà yẹn kókó iná sí àwọn agbègbè kan ìdí ìrántí pé gbogbo owó ìlú lọ́pọ̀ lápá láì kankan ó ná gbogbo ẹ̀ síbi tó yẹ kó ná sí ni ó tún fi owó ara ẹ dáná fún àwọn èèyàn láti wá jẹ sàárè láti wá ṣínú lọ́dọ̀ ẹ ìjẹ́ nígbà tá àwẹ̀ ti parí ní ìsìn ṣé wàá tún wá padà sínú ẹbí ẹ tàtijọ́ ni bíjọba wá fún ẹ ní iye kan ìwọ náà bẹ́ tiẹ̀ pí owó tiẹ̀ gan tó wà lọ́wọ́ tiẹ̀ ká kó o fi ṣàánú o ò ní fi ṣàánú o ti gbàgbé kinní kan màdájọ́ ni màdákú màdájọ́ náà ni màdáṣòfò dání àní kí ló kàn ìbéèrè rẹ ni fẹ́ kẹ́ ẹ jẹ́ ronú sí dáadáa ni ẹ ronú sí o àní kí ló kàn. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ́wọ́ jàre lórí ìkànnì alálùbáríkà Jóksibí FM rédíò. Ẹ o ẹ kí máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ gbogbo ẹ̀yin olólùgbọ́ ètò yìí tẹ́ máa ń gbé wa lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ẹ̀yin tẹ́ máa ń fọ́lọ̀ wa lórí Facebook yìí tẹ́ ti máa ń wò wá tẹ́ máa sọ pé ó yẹ kí n rí bọ̀bọ̀ yìí náà. Ẹ máa rí o àṣàdé sì wà bẹ́ẹ̀ ní ìdílé ẹgbẹ́ ní ìdílé láròdẹ̀ ẹ máa bí ẹ bá ti dé polówó yín àti kéde yín wá ní ìsìn òun yà á ṣe kéde á bẹ̀rẹ̀ sí ń wọlé ń bẹ̀ díẹ̀díẹ̀ gbogbo ìtẹ̀ ń bá a lọ lórí facebook báyìí ẹ ṣe gan god bless you so much àbùdí ntọ́lọ́kùn àbùdí ntọ́lọ́sà ọmọ ayé kì í rí ìdí ọmọ ní gèlègèlè n ò ní rí di ibi tẹ́ ẹ tí inú yẹn kò ní tán bẹ̀ torí nǹkan ni mò ń ṣe subscription fún yín ẹ kí iṣẹ́ báyìí jàre kí n kú òmùmẹ́ nígbà tí mo ti bi wá pé kí ló kàn.
kilokan mo mo pe aboro la so fun mo lu abi bo ba de nu e ni ndodi e ki n sile kun ri ni e die ka se kini ka gbe ori ka jo daada e ma ro gangan bo e ro gba n se lo la ba si January de bi ta de yi e o ye ki n ti pari ile yen mi ti pari e wa jori ero e ma ro gbogbo e si ma da e ki n sile kun awon rin ile ke je ajo fi awon rin ka fi se ojuju e oya ba mi lawo الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا سليمة قلبي قد عييت قلبي بواصل بمنى ركنتني ولقلبي بالوسواس قل biki toyin mi habibi mi ki wali ko wali kol ya kholi kholi bali kodi bali bali tabili bali bali bal bina wa sali sali tani wala akinu bili sali sali sal ike atola koloba nabi wa ike atola Koloba nabi wa asiwaju eda Muhammad baba Fatima ayahu maswali Allah amadi ayahu maswali ṣe gbádùn orin sóńdò dáadáa ṣe ẹbí ṣòjòjú ẹ ṣe
ṣáàjì ṣe bẹ́ẹ̀ tó ẹ̀ ṣe ń tẹ̀ ìmọ̀ lùdù mí lùmọ̀ ilà mú bọ̀ náà ẹ̀ kí n tún yàbò mí náà kó nìyẹn ṣe kíni kó máa wọlé bọ̀ wẹ́rẹ́ wẹ̀rẹ́ wẹ́rẹ́ kó máa sẹ́lẹ̀ ń kẹjọ fàájì ẹ̀ṣọ́ lórúkọ ètò tẹ́ ń gbọ́ ẹ bá lọ wọ pé tóbi nǹkan ti gorí ẹ yọ fàájì ẹ̀ṣọ́ òun náà ṣí ni ṣùgbọ́n mo ní kí n forí ìyẹn lẹ̀ ká fi pàrònú ti mọ́kò lẹ́ràn má máa rí nǹkan mi ti fẹ́ láàdó rí yẹn torí august ó ní nǹkan tó rí yẹn máa bá dé. remix olúwamídé púpọ̀ olúwamídé bàdó káàfó ṣe let's go. Láti fi ránṣẹ́ láti jẹ́ kájọ sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀rọ WhatsApp yẹn ẹ̀ á láti jọ sọ̀rọ̀ pọ̀ mbẹ̀. Ẹ náà fẹ́ láti pèmí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +234 906 193 9371 nọ́mbà agangan ni ẹ lè tún bá a lò ká ẹ fi darapọ̀ mọ́ a lórí ẹ̀rọ WhatsApp. Mo bọ̀ ẹ kí lọ pé bàbá làlùkù wọlé lẹ́yìn bàbá làlùkù yìí a máa di gbádẹ́gbọ̀. Abẹ́ ìsinmi àjẹ́dẹ́. Bàbá làlùkù ẹ náà bẹ wá gbẹ́nu sí lẹ́yìn orin yìí.
Oh,
ijo awa sodun jeta ijeta la sodun bata ko ni mo gbe yi bo ba bere si ni ko ni yen pe awe ta oju ta joso awe ta oju ta joso gbogbo yi ta fun mi lebu e se gan ni God bless you inu wa dun daada ate yi ta fun wa lebu te de se fun wa ẹyin tẹ ẹ lẹsìn máa fún wa lẹbùn náà a máa kò bá sókè bíkọ́sì àṣì ń bẹ̀ mọ́ ọdún ẹbí ọ̀rẹ́ yìí náà ni bàbá lànúfù àwa náà látún wà lórí ètò lẹ́nu kí ni mo fẹ́ sọ kò sí nǹkan tó pọ̀ ń bẹ̀ dúpẹ́ kí n máa dúpẹ́ lọ dàrẹ́ là ní kí n máa bọ́ọ̀rù dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹyin tẹ máa ń gbọ́ abala bàbá lànúfù ṣe gan ni o àbùdé tó lọ́kùn lágbọ́rọ̀ lọ́wọ́ ẹni tọ́lẹ̀ ọ̀rọ̀ ayọ̀ lẹ máa sùn bẹ́ẹ̀rẹ̀ tí wà lójú ọ̀nà ẹgbẹ́ ìlọ́tẹ̀ ẹ̀gbọ́n náà wàhálà àbànújẹ́ onítọ́sí bàbá ìlúkù náà ọjọ́ mẹ́jọ aláǹfààní àti sọ̀rọ̀ dáadáa jù lọ o títí ọjọ́ mẹ́jọ náà àǹfààní láyọ̀ ó dábọ̀. Ẹ máa rí bí ó bá fi di ọjọ́ mẹ́jọ ẹ gbóhun bàbá dára bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ bàbá lálùkù ẹ wẹ́ báyìí ọlọ́mọ ẹ̀kọ́ jẹ́ pé àwa láà máa yí lọ́rùn pa àwọn sọ ni eré láì ṣẹlẹ̀ ọyẹ́gbẹ́ ìran ayé níjà ni ọyẹ́gbẹ́ ẹ̀mọ̀ jáì ẹjẹ́ máa di gbàdàgbọ̀ kí n máa lọ sádùgbò àmọ́mọ́nà ẹ kí n gbọ́ orin. Inu omi nínú ilé ẹgbẹ́ wá fún mi, ibikíbi tayọ mi wà ẹgbẹ́ wá fún mi. Lọ́bẹ̀ ogi agbésetọ́ agbórin lè dáró alùkóṣetọ́ alùkóòrè ní òkòsùn lékèlèké ṣetán orògbùgbé àti kẹfùn ẹ kí n máa lọ lé bàbá tó bí mi lọ́mọ torí kí n lò púpọ̀ kí n pọ̀ kó dùn ṣókí báyìí náà lọ́bẹ̀ ogi ọpẹ́lẹ́ gbogbo àwọn ọmọ ọ̀dùn náà máa lálò báríkà tá a jọ ṣe tó tò ní felix akíntola ti gómìnà ìlú cote d'ivoire god bless you so much samuel fatokun gbogbo àjọ pawọ́pọ̀ àjọmú ètùtù ló wá ní adébèjì adémúyíwá kọ́kọ́rọ́ ọ̀rọ̀ òun lè kó tọ́ ọ̀rọ̀ ìsinmi lẹ́nu orúkọ mi ò yí padà ọjọ́ mẹ́jọ láǹfààní àti pàdé fún ìkéde tàbí ìpolówó ọjà nìkan +234906193937 olùwàjà bí lárìyẹ́ bí ṣe ní lórúkọ mi mc darela làwọn èèyàn ń pè ní ojúlówó ọmọ ni mí àrídún ní gbogbo sọ̀rọ̀ kí n tó pọ̀ another paragraph lórí ètò yìí ó di ọjọ́ mẹ́jọ. Asi to lo ni ni
King Entertainment presents Malaika at 45 and Itunu Awe Dance. Ile se amugboro dun 3 King Entertainment tun te pepere o. Aluju ope to ropo maluju odun leleyi ma je o nigbati Alhaji Adekunle Alao Malaika CNN Alhaji Kibla Fuji ti gbogbo ni Fuji ndori ko ti o mo lu alujo to late bogi kale Oya gbogbo Houston Texas egbera tun ipade di Rose Garden Hall 10880 Business Street Suite 63 Houston Texas 77099 iyen lale ojo Friday June 29 2018 Friday June 29 2018 latago meso ale dago marun odaji bere 9 pm to 5 am nibi tawon olorin onirawo nla mi no to ti gori wole awon bi Empress Abimbola Taloba Ambassador Akim Alamu Adewale MC Daddy Ku ni o ma dari gbogbo eto lojo yen sa ma ele tun ma do yugba yugba bi leke to mi alagba gate fee $30 for regular table $300 lati ra ticket ti yin e kan si gbogbo African stores tabi ka lo sodo ewa to mi alagbo jedison Malaika at 45 and Itunu Awe Dance it is going to be fun alayeluwa at 45 for more inquiry and ticket booking please call lucky boy eleniyan +281 818-7893 Yomi Houston +832-774-9968 Emi Akadonado Basini +224-877-1577 Tabi First Omega Entertainment +832-310-5745 Emma Gbagbeo 3 King Entertainment Lo Tepepele Malaika at 45 and Itunu Awe Dance Ni Rose Garden Hall Yeni 10880 Business Street Suite 63 Houston Texas 77099 Len Yogba Awe Oya Eje Abalaye Luwa Jiji Ojo Bire Pelu Miliki Itunu Awe Oya Gbori Wole Lojo Yen Alujo Yen Ma Lare Ken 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 Oshojo Bie Opase Ye Emi Yesho Oko Ye Three King Entertainment presents Malaika at 45 and Itunu Awe Dance. Ile se amugboro dun. Odun ikore, odun ikore de. Ah, aroko abu. Hallelujah. The only other King One Seraphim Moment Church, Ayo Nio, Kingsland District, USA Branch, Gestimani Ministry, Labi Akoso Baba Waninu Oluwa, Special Apostle Prophet Pastor B, Rotimi, Akisoto, Nviti Veti Vekwe Gugwa Molorun Alaye, Sibi Isoji Olojo Meta, Ati Ajodo Okore, Pelu Ese Dupe, Ele Karun Rue, 3 days Revival and 5th Anniversary Harvest and Thanksgiving 2018, Labi Akuri, My Cup Runneth Over, Ago Misi Kwa Kwonwosile, Psalm 23 verse 5, Pai Yini Alakale To Yosilo, Ojoru Ojo Wednesday, Ogunjo Osuke, Wednesday 28th of June 2018 Isoji agba yanu ni omo waye bere lagun meje asale 7 pm nigbati awon eni ami ro oluwa yo ma sise irese lojo na awon bi Mosini Mother in Israel Wumi Alabi ati Special Mother in Israel Prophetess Alice Doati pelu Prophet Solomon Adekunle lojo bo ojo Thursday 21st of June 2018 Isoji Abiogun Wolule Witi ni omo waye bere lagun meje asale 7 pm nibiti Evangelist John Kende Oyewole pelu Mosini Apostle Prophet Sunday Adams yo ti ma sise ran se lojo na to ba wa dojo Friday 22nd of June 2018 mi so ru alagbara nla o ma waye nibe latago mesan ale 9 pm da fe mo du kelele nibi ti most senior mother in Israel prophetess Feyintola Omoyemi yo ti ma fadura sise tu sile ati wo san lojo na nipase Jesu Christi Oluwa wa to ba wa dojo Sunday 24th of June 2018 layeye ikore ati se dupe o ma waye o harvest and thanksgiving services oni wa so ojo na ni special apostle prophet Jomi Odunaya chairman Mission and Church Planting Board, CSMC Worldwide, Leader in Charge, CSMC Palace of Kings, Ibadan, Nigeria. Labi Akuri, My Cup Runneth Over, Ago Misi Kwa Kwonwosile, Psalm 23 verse 5, Awon Agbagba Wuli Ma Wankale Lojo Na, Lawon Bi, Special Apostle Prophet Dr. E.A. Alogo J.P., Chairman, Kingsland District, Nigeria and Overseas, Ati, Right Reverend Dr. Samuel A. Abidoye, Spiritual Father and Head of CSMC Ayonio Worldwide. Labi Olugbalejo, Special Apostle Prophet Pastor B. Rotimi, Akiso, Oto nigbati Jesu Kristi je olugbalejo agba lojo na o ya gbogbo omo Olorun o e je ka fi die fo Olorun ka fi gbagbun repete ipade di the Holy Order of Kerugu and Seraphim Movement Church Ayo ni o Destiny Ministry Sabo Oku Oba Kingsland District USA Branch 3 Ayo ni o ni ni
I'm not going to